ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o. dáfún filélẹ̀ lórí àpáta má filélẹ̀ lórí yanrìn. filélẹ̀ lórí yanrìn má filélẹ̀ lórí àpáta. pápánjó àwọnúgbó ọ̀gbàrá òjò àwọ̀ yanrìn. bínú bá bọ́ gbàrá òjò àwọ̀ yanrìn lọ gẹ́rẹ́gẹ́rẹ́. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀. Sunwọ̀n ilé àwò ìpìlẹ̀. Apènà wo ojú kó gìràgìrà bò mí mo ṣe ń gbọ́rọ̀ ariwo rẹ. Bàbá ṣé ò sí? mẹ́wàá ń bẹ. Bàbá ṣé àmọ́ sòsàdódò kí làbẹ̀làbẹ̀ ọmọ mọ̀. ẹ wò ẹ jẹ́ explain ẹ̀ fún yín dáadáa. ṣe rí Fátúnbí yẹn babaláwo ni wọ́n máa ń yíwọ́ padà. Àkọ́bí wọn orúkọ ẹ̀ ń jẹ́ Bámidélé. ìpìlẹ̀. báyìí àti jọ ń fa ìkò tẹ́yìn lọ́rùn àbí tẹ́yìn lọ́rùn ó dàbí fẹ́ mọ̀ yàn àbí. ẹ bọ́lẹ̀ jọ ọ̀gá ẹ fẹ́ mi lówó mi jọ. ẹ fẹ́ mi lówó mi jọ ọgbà mi ti báwo. Take it easy with me. Take it easy with me. Ọ̀gá ẹ fẹ́ mi lówó jọ. driver ṣe díẹ̀díẹ̀ ni. ṣe díẹ̀díẹ̀ bíi ti báwo ẹ fẹ́ bá wọn sanwó. ẹ bá ọ̀gbẹ́ni sọ̀rọ̀. ọ̀gá ẹ fẹ́ mi lówó jọ. mo máa fún ẹ lówó ẹ. mo ní kí n ṣe dé eléyìí ó lówó lọ́wọ́ náà. owó ló fẹ́ gbà. owó ni mo fẹ́ gbà bíi ti báwo. Fún mi ní POS ẹ kí n fi sanwó fún ẹ. POS. Fún mi ní POS ẹ kí n fi sanwó. Come on. ṣe tí bá fún yín blow lójú yàrá òkè bí wọ́n ṣe pé fún. Luggages mi nìyẹn. ó dà yín ká ìmọ̀ bó ṣe ń lo àbí wọ́n bá yín tó ẹ̀fẹ̀. ẹ pèsè yín padà síbi tẹ̀ tí ń bọ̀. Luggages mi ẹ mọ̀ yín nìyẹn. àbí. Property mi nìyẹn. ní sùúrù mi tó ẹ fẹ́ bá wọn sanwó ni. Luggages mi. Luggages mi o. Àbí forgot me. Customer is always right. Always right. So customer yẹn dáadáa customer ò ní gbèsè. Customer is always right. Customer ò ní gbèsè. Kòńtà tí o rà. Kòńtà tí o rà bí bá kòńtà tí o rà kọ́ kòńtà tí o rà ní. Ó jẹ́ lọ mọ́tò ọ̀fẹ́. Mo mà kó lè lọ. I know you cannot go. Ó lè lọ. Kánò ti wá lọ́nsìn. Ó rò pé ó ti ṣe tiẹ̀. Ìwọ ká carpet ọlọ́ntẹ́ rọ̀gì. Look at you. Kí ló ń gbé kiri tí rẹ̀ ń dùn? I have my two-legged Benz tí mo máa fi rìn. Ṣọwọ́n láti bí ń sìn. Áò, aago mi ti lọ. Mo máa fi kò lè gbà mí ní ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tí màá fi dé Pọ́tà. Mi ń lọ. ìpìlẹ̀. ẹ dé láti ibi iṣẹ́ ìsìn ẹ dé sí ti rúùmù ìbẹ̀rẹ̀ sí ronú kí ló ṣẹlẹ̀. mọ́ mi lẹ́kọ̀ọ́ sórí tí mo rò ọ̀rọ̀ rẹ yìí. ọ̀rẹ́ ní ẹ̀wọ̀. Bámidélé ni Bámidélé tó wá síbí báyìí tó wà pẹ̀lú mi láti bí ọjọ́ méjì sẹ́yìn àkókò dédé kú ẹrù ẹ̀ lánàá ó dẹ̀ lóun lọ lóòótọ́ dágbére fún mi wípé òun fẹ́ rìnrìn àjò àkókò wúlẹ̀ tiẹ̀ sọ fún mi pàtó ibi tó ń lọ gangan bóyá ìlú wọn ní orílẹ̀ Kájọlà ló lọ ni mi ò mọ̀ bóyá ibi tó ń gbélé pò ló lọ ni kò yé mi àmọ́ tí mò ń rò nísìnyí pé bóyá kí èmi fúnra mi kí n tiẹ̀ gbìyànjú láti wá lọ sí orílẹ̀ Kájọlà nílùú wọn yẹn àbí. àbíbo ìwọ ọmọkùnrin má máa fà mí ìwọ ọmọkùnrin má máa sọ mí dòpọ̀ ọ̀tọ̀gbọ̀gbọ̀ àjèjì ọkùnrin tó gbé wọlé láàmú ibi tó ti rìn wá gbogbo bẹ́ẹ̀ ṣe ń pa bẹ́ẹ̀ ṣe ń kú báyìí gbogbo èmi mo máa rí ní nǹkan ní mo máa kàn wọ́n máa sọ̀rọ̀ ni. ó ti ti wá dà báyìí àárọ̀ aláàárọ̀ mọ́mì pè mí. bẹ́ẹ̀ kí ló sọ. mọ́mì sọ wípé àwọn láàlá kan ipe aláyẹ̀dẹ̀ burú débi wípé àwọn ní láti lọ wádìí wọ́n wá sọ fún wọn wípé kí wọ́n fa àwọn ọmọ wọn létí gidi gan pàápàá jùlọ ọmọ wọn ọkùnrin wípé kí wọ́n má gbé ẹrù ẹlẹ́rù báyìí kí wọ́n gbé sórí wọ́n wá pàtì wọn lọ́wọ́. mọ́ mi lẹ́kọ̀ọ́ sórí gbogbo àlàyé tó ṣe pátá yìí
gbogbo ẹ̀ ló ti yé mi àwọn tó ń ṣe mí ni wípé mi ìfẹ́ káwọn èèyàn mi lórí wípé ọ̀rẹ́ tí ò kà nǹkan kún ọ̀rẹ́ tí ò gbìyànjú àti ẹ̀ ti mọ báwo ni ọ̀rẹ́ ẹ̀ ṣe rìn ohun tó ń ṣe mí nìyẹn. Dáàdì Lékan jẹ́ kí wọ́n rí bẹ́ẹ̀ ṣùgbọ́n jẹ́ kí wọ́n rí bẹ́ẹ̀ jẹ́ kí àwọn ayé jẹ́ kí wọ́n rí pé ọ̀rẹ́ tí ò kà nǹkan kún kí ló fẹ́ jẹ kí ló fẹ́ jẹ. Ẹ wò mo ti dáná ẹ jẹ́ bá yín gbóúnjẹ wá torí mi mọ wàhálà àti yín báyìí. tó bá wà ní ẹ̀fọ́ mi. Ipile. bàbá ń ṣe báyìí àdùn. bàbá ń ṣe báyìí àdùn. bí gbogbo wa ń ṣe báyìí àdùn. bàbá ń ṣe báyìí àdùn. wúsọ wúsọ wúsọ. yóò dà fún wa o. gẹ́gẹ́ bí mo ṣe ti sọ ó kú kápẹ́nà kó wá jáde wá kó wá kó bí ọdún. Apẹ̀nà ó yá. Kọ́mọ bá pẹ́ kì í tó yá. Padà, àwa sẹ́yìn. Àwa sẹ́yìn. Padà jàre. Padà yìí. Àti ṣọdún yìí náà o, a ó ṣe ẹ̀yìn. Ọ̀làlà òun la ó ọbẹ̀. Àti ṣọdún yìí náà o. Ọládélé. Adigun, ibo ló dé ibo ló ń lọ. Inú ọmọ dùn lónìí yá ọjọ́. Inú mi ò ṣe ní yámọ́dún, ọdún òrìṣà tó ń ṣe lé ní gbàgede mo ti ń bọ̀. Ibẹ̀ gángan bàbá sàrò rán mi báyìí. Wọ́n ní kí n lọ fojú gan ni, wọ́n fẹ́ pòbí báyìí pa báyìí. Ẹ̀rọ wá pé àwọn ilé ni. Obì ládìgbò, wọ́n ti pa bíi ti pẹ́ bọ́ ẹ̀pá tán náà mò ń lọlé. Ó ṣe aya bíi ti bá àwọn. Ọ̀yà kẹ̀. Sórí ọ̀dùn tójú ní rí láàfin lè rí. Ó pọ̀ jù. Sórí bí balẹ̀ ṣe pé apẹ̀nà pé kápẹ̀nà wá pa bíi. Bóyá máa jáde máa ń ṣe lọ ẹgbẹ́ ìdádúró gbà. Lọ́nà apẹ̀nà ò gbọ́dọ̀ pa bíi. Bèrè pé kífà. Wọ́n pé ẹnu apẹ̀nà kò kàlé. Bẹ́ẹ̀ ni ò ṣe kálé, ẹnu ò lè ka aráàlú. Pé ìdíre yẹn yìí wọn kò ṣe lè gba apẹ̀nà láàyè kó pa bíi. Kódà ká má fọ̀rọ̀ gùn wọ́n lùlù lọ ilé gbágéjì apẹ̀nà lẹ́sìn yìí. Gbogbo yẹn la wúre èmi ti wúre tèmi mo ṣe ń lọlé. Kí wọ́n fẹ́ sọ fún pàṣàwọ̀ ní báyìí nísìn. Wọn orí òsọ o. Ó mọ̀ sí Mo arigun àmọ̀ ríra lọ́jọ́ mi. kí wọ́n fẹ́ sọ fún pàṣàwọ̀ ní báyìí o. Púpọ̀ rẹ̀ wọn kọ́ ló pa bíi.
dájúdájú èpè ni wọ́n fi bá wọn sọ kì í ṣojú lásán. kò sí kankan gbogbo ọmọ tí kò ọba jù ọba ní. gbogbo wọn fi tọmọlé ẹni kọ̀ọ̀kan wọn sájà. gbogbo wọn fi tọmọlé àtẹni kó wọn sájà. ìwọ tó kó sọ pé nílé má lọ rè gbàgbé ẹ̀yìn àdéhùn ògìní ojú tó lé ojú tó kó tún lọ rè gàjà. ìgbẹ̀yìn ọ̀rọ̀ ní ẹrù ìhùn tó ṣe tó múṣẹ́ ló lọ rè fàjà. ìgbẹ̀yìn àdéhùn ní ẹrù. ilé òṣìkà àdéhùn ojú àtìlé. rúùmù tó sọ pé wọ́n ti ń fẹ́ ẹja mélòó náà ń fẹ́. ẹja méjì péré. then drink too. Omi lásán ni wọ́n fẹ́ kí ẹ náà jẹ́ méjì. bàbá ọkọ mi ẹ káàárọ̀ jọ̀ọ́ ṣé bíbá yẹn ilé ìtura amúlùdùn. amúlùdùn bẹ́ẹ̀ ni kódà ẹ mọ̀ rẹ̀ kí la lè ṣe fún yín o nítorí pé ibi tẹ́ ẹ dé yìí onírúurú yàrá ló wà a ní àwọn eléyìí tí owó rẹ̀ kò gara aláwọn tí owó rẹ̀ gbé pẹ́ẹ́lí díẹ̀ kódà níbi tẹ́ ẹ dé yìí ẹ má jẹ́ kí n tàn a ní àwọn amúlétutù bẹ́ẹ̀ ni. jọ̀ọ́ má bínú mi ò torí yàrá wá sí bíbá yìí torí ọmọ mi Adépéjú Àjọkẹ́ ni mo wá wò ń bíbá yìí. ẹ má bínú mà o báwo lẹ ṣe jẹ́ sí wọn. èmi ni màmá ẹ. ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ma ẹ bá wa jókòó yín. má jẹ́ kí n jókòó bóyá kó mú mi lọ síbẹ̀. hello yes ma ẹ jọ̀ọ́ mà àwọn màmá kan ló ń béèrè yín. ó dà kò burú ó dà ẹ má bínú mà ẹ dákun báwo lẹ sọ pé ṣe jẹ́ sí wọn lẹ́kọ̀ọ́. ṣé bí mo ti sọ fún ẹ lẹ́ẹ̀kan alẹ́ mi nìyẹ́ mi ni mo pọ̀ ẹ̀jẹ̀ lé lórí ọmọ bíbí inú mi ni. wo àwọn méjì náà wá sí bíbá ìkejì ẹ̀ ló fi atọ́nà ránṣẹ́ sí mi tí mo fi dé bí. ìwé atọ́nà yín jẹ́ ó dáná kò burú ṣe rí ọ̀nà tẹ́ máa gbà tẹ́ bá ti rìn síwájú díẹ̀ ẹ máa sọ kalẹ̀ ẹ wá bẹ̀rẹ̀ sí ní ka yàrá náà lápá ọ̀tún yín ìkíní ìkejì ìkẹta ẹlẹ́ẹ̀kẹrin tẹ́ máa kàn yẹn gangan òun ni. ó ṣe ó ṣe Mami, kí lè tún wọ́n ṣe ń bí? Ṣé tún wá mi wá ni? Adépéjú, mi ò ṣe ní wá ẹ wá. Ṣọ́mọ ẹni a máa ràjò ká má béèrè ẹ̀ ní. Má ṣe o, ṣé o ti wá gbúrò ẹ̀ báyìí? Mami mi gbúrò bá mi délé o, abẹ́ ti bá mi rí ni. Adépéjú, ṣé o mọ̀ pé mo dábọ̀ ṣẹlẹ̀ yìí kó má bàa ṣẹlẹ̀? Ọmọ tó o mọ̀ lé tó o mọ̀ ọ̀nà ẹ̀ tó o mọ̀ yá àti bàbá ẹ̀. Padà ọjọ́ tí mo ti sọ fún báyìí ipò olóyún tó ṣe lásán gan-an èmi fúnra mi ti mọ̀ pé kò sọ́mọ rẹ̀ lára ẹ̀. Ó pariwo Bámidélé ṣé wàá bẹ délé ń sìn? Bámidélé ò ṣọmọ bẹ́ẹ̀ ẹni tí mo mọ̀ dáadáa ni mami Bámidélé ò ṣọmọ bẹ́ẹ̀. Jẹ́ kí n gbọ́rọ̀ jọ kò kí ń ṣèyàn bẹ́ẹ̀ èyí tó wá ṣe fún ẹ̀yin kan sìn ṣé àmọ́ tá a máa wá sí ó jẹ́ jù sílẹ̀ ó fi oyún sí ẹ nínú ó yá dìde lẹ̀ kó jẹ́ ká máa lọ. ẹ wo mami mi ò lọ bí kókó èmi ò lè kúrò bí báyìí láyé pé mo rí Bámidélé mi ò lè kúrò bí báyìí tí mo bá rí Bámidélé kí lè fi kàn wọ́n ará àdúgbò máa sọ kí lè fi kàn máa sọ lórí ọ̀rọ̀ mi ẹ wo mi ò lọ. kí ló dé tó ń ṣe báyìí tájọ́ bá ṣàgbé ní ilé la máa padà sí ó yá dìde ilé Àjọkẹ́ jẹ́ ká máa lọ ọkọ mi jọ nítorí Ọlọ́run pẹ̀lẹ́ ojú òní tí ó yá dìde ńlẹ̀ dìde. Ìpìlẹ̀. gbogbo ara ní romi jẹjẹ dákun rẹ kí ló tó kí bàbá wa pè náà báwọn. báwo ni kí n ṣe kí wọn o ṣé wọn ti gbàgbé wípé kò sí yàgò fẹlẹ́sìn àná àpènà àná làwọn wọn kì í sábẹ́ ní èmi ò lè kí wọn jù bá wọn lọ kí wọn ò dáa kí n lè kí wọn jù bá wọn lọ. ẹdúró bí tẹ bá dé o ọ̀rọ̀ kúkú wo ló jáde lẹ́nu rẹ̀. sọ̀rọ̀ tí mo sọ lẹ́nu mi ṣóun ló fẹ́ gbọ́. mo pé kò sí yàgò fẹlẹ́sìn àná ìgbà pẹ̀nù àná ni bàbá rẹ̀ kì í sápẹ̀nù dákùn nínú tó fẹ́ bá mi jà ní àbókì rẹ̀ ò pé. bá mi ẹ máa gbọ́wọ́ jàtìjàtì tó ń jáde lẹ́nu wèrè yìí ni. kí ló ṣẹlẹ̀ ń gbọ́ kí ló ṣẹlẹ̀. ọ̀rẹ́ mi ló ń bi mí wípé kí ló dé tí n ò kí yín mo sì pé àpènù àná ni yín ẹ kì í sápẹ̀nù òní n lè kí yín jù bá ń lọ. lọ gbégi rẹ.
Òjọ́lá bá mi o, Òjọ́lá wọn. Èmi ló ṣe tọwọ́ òun ọdún fò, òun ọdún fò. ọmọ yìí sọ́ra rẹ má jẹ́ kẹ́ni oko bá ọ. tó bá jẹ́ èèyàn ló rán ẹran nílùú sẹ́tọ̀n jẹ́ yìí orí rẹ̀ ò gbé o. Kò sí ń tẹ́sí jọ, kò sí ń tẹ́sí. Bí mi lé. Ẹ má ra lè mọ́ mi. Orí rẹ̀ yọ, á tún pàdé. Yín mu ọ. ìpìlẹ̀ agogo ṣe ní ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé máa wò ìpìlẹ̀ ò bá rinlẹ̀ ilé lè wò ìpìlẹ̀. Ṣebí wọ́n ní láìkó ẹ̀gìrì ẹnìkan ń fi awọ rẹ̀ ṣe gbẹ̀dú. Ẹ kí bí bàbá mi ò tí kú o wọ́n sì ti wá ń ṣàwọ̀ rẹ̀. Èmi Fáfúnkẹ́ tí ọkùnrin obìnrin tó máa ń fi ọ̀yàyà kí mo wá di ẹni tí wọ́n rí tí wọ́n ń sí tọ́. Bàbá mi ti wá di apènà àná. Elédùà. Fáfúnkẹ́. Èmi lè ṣe ní ẹ̀kúlé láàjìn. Ṣé kò tó torí bàbá mi àpènà tí wá di àpènà àná. Àpènà àná iyún lẹ̀ ń sọ ń bí bígi bá rí lùgì tó kí ẹ ńlá kan gbé o n tí ń ṣẹlẹ̀ nù lé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ju n tẹ́ ń sọ yìí lọ o. Tòkè bíi ti bò. Bàbá yín ń bẹ nínú yàrá agbára tí wọ́n ń rọ̀jò ìpè ní 9 10 kódà wọ́n fi òòṣà alákìíṣòkun wọ́n fi ń ṣépè níbi tí wọ́n ṣépè dé kò lè bọ́ ń bẹ̀. Bàbá mi ta ló ń ṣe fún. Ta ni ó tún jẹ́ Bámidélé ẹ̀gbọ́n yín ni. Ẹ̀gbọ́n mi Bámidélé. Fáfúnkẹ́ dákun jọ torí Elédùà wọ́n sọ pé ẹnu mi ló ti gbọ́ o ò gbọ́ lẹ́nu mi o Fáfúnkẹ́ ọgbọ́n kankan lẹ́nu mi bí. n ò sọ dákun mo fi Elédùà bẹ́ẹ̀ n ò sọ nǹkan kan fún ọ o Bàbá. Agolé o. Àgóyà o. Bàbá bí wọ́n ní kò ní bàjẹ́ fún ẹ. Bàbá wa pinna ni. Àpòtútù bàbá ògbó ni. Ní ìrọ̀lẹ́ àná ni bàbá wọ ilé agbára tá a sì ń gbóhùn wọn ní kíkan ṣùgbọ́n kò sí ní táwa ó ṣe séyìn o àṣà ṣe sùúrù àwọn gbòwádìí lóòrọ̀ yìí tá a retí kí bàbá ó jáde ní ààrí kí bàbá ó jáde àti àṣẹlẹ̀ sí fẹ́kàn tẹ́lẹ̀ bàbá ti sọ fún wa pé àwọn ń bẹ ń lé o àwọn ò sì ń lé o a gbọ́dọ̀ wọ yàrá wo láì ṣe pé àwọn fún wa láṣẹ pé ká lọ àmọ́ ngbà wá retí wọn pé bàbá ó jáde látòórọ̀ dìwò yìí tá a rí kí bàbá ó jáde a sì ti kankankan làwa wò pé èwo la tún lè ṣe àwa tá a jẹ́ṣọ wọn àwa panupọ̀ pé bóyá ká ṣílẹ̀kùn ká wọlé. Kí lẹ fẹ́ dánwò ẹ fẹ́ jálẹ̀kùn wọlé àwo ẹ mọ̀ bí tí wọ́n ń pè ní àwo ni ibi tí kú ti ń pa ọmọ tí ìyá rẹ̀ ń yọ ṣẹ̀ṣẹ̀ onílé ni ògbódù ọ̀rà ọlọ́yún bẹ̀rẹ̀ abìrù gbọ́rọ̀ ìyá mi abẹ̀ ní ajímọ̀jẹ nǹkan tó léegun ìgbélabẹ̀ ní fi gbọ́rí tiẹ̀ ní kùtù àì ọmọ kú ayé ọmọ ọ̀rọ̀ lọ́jọ́ àwọn ọmọ ọ̀rọ̀ tó ń gbò gbogbo ọmọ ògbógbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ ọmọ ṣíṣe ń rojú ọmọ àìsè ń bẹ̀bẹ̀ nbá mọ̀ ṣe mo ṣe tún ọ̀dà kan iwájú ni òṣè lọ ẹ̀yìn òṣè padà àwa lọmọ yẹ kútú yẹ kẹ̀tẹ̀ kí ilé alárẹ̀ mọ́ bàjẹ́ tí ilé alárẹ̀ ò bá wá bàjẹ́ kí lọ́ọ́ máa wó fẹ́ jẹ. Ìgbà tí a run àwọn test fún madam tá a tún wá ṣe ìfúnpá wọn a wá rí i pé ìfúnpá wọn ti ga gan-an. Fáfúnkẹ́ ọkọ mi kí n ti ń pọ́ lẹ́kùn. Báwo ló ṣe rí látàwọn mo tí wọ́n ṣe pé kí wọ́n pè fún mi. Ọ̀gá ẹ ti gbàgbé ní ẹni ní ìjẹ́jọ́ arákùnrin arìnrìn-àjò tí wọ́n fi ẹ̀sùn. ìpìlẹ̀
ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀. Sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ agogo ṣe ní ìpìlẹ̀ ò bá sunwọ̀n.